ìpawó ni wọ́n ń pè é. ìyàwó mi ṣe láti fún mi ní ọ̀pá ó pèsè mi pa mí wo bèbí báyìí tó ní àfẹ́fẹ́ pa mí sí. ẹ ṣe wà láyé ló ṣe ń pè ní o bí ìgbà sí láyé máa máa pẹ́ lòmíì. ṣùgbọ́n ẹ̀kọ́ ká mọ̀ ìpè change wọ́n lé mi wọ́n ìgbà wọn ní ọ̀rọ̀ wèrè kí ló ń ṣí ẹ̀. mo fẹ́ tó dáa fún ẹni tí n bá fẹ́ wà selfish mi ò ní bẹ́ẹ̀ sọ pé kò fẹ́yàwó because mo mọ̀ pé tó bẹ̀rẹ̀ bá ti wọ àárín wa relationship wa máa dínkù díẹ̀. nígbà tí wọ́n bá mọ̀ pé máa máa tọ́jú ẹ máa yàgò fún ẹ anytime tí n bá ti pè ó bá wà pẹ̀lú anybody òun láti sọ fún ẹ òun láti decide ẹni ẹni. orí pé àgọ́ tájọ́ ṣe yẹn tí mo ní kó jẹ́ kájọ máa ṣe jẹ́ kí n máa gbé sínú ẹ̀ kí wọ́n náà máa fún mi lówó. ṣé o mọ̀ pé páálí tó fi ń dì sí àwọn èèyàn káàkiri ẹ̀ ọ̀fẹ́ǹsì ni. ebi bí mo fẹ́ kẹ́ mọ nǹkan o kò dìbò tí ẹ̀wọ́n tó ṣe irúṣẹ́ tá à ń ṣe káyé ẹ̀ tó da inú ẹ̀ wò náà. torí ẹni tó bá ti náà máa gba ìjẹ lẹ́nu èmi kìíní kàkà kékú má jẹ sèse mi màá yà mọ̀ fi ọ̀rọ̀ ẹ̀ ṣí àwàdà mi. ẹni náà tàbí àwọn ọlọ́dọ́dọ́dọ́ ikú lànà ni wọ́n pàfẹ́ bá ní ìṣẹ̀lẹ̀ náà tẹ̀lé. ẹ ò gbọ́ mọ fọyọ̀ fọmọ kọ́mọ sá ti mọ irin àbí bẹ́ẹ̀ kọ́. kódà kò jẹ́ kó gbé ilé ayé mọ́ rárá. ó yẹ kó lọ pààrẹ̀ dànù ni. ohun tẹ́yìn ṣe lọ́wọ́lọ́wọ́ lẹ̀ ń lò bẹ́ẹ̀ rú ọdún máa ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. tí wọ́n dàbá ti fẹ́ ṣe báyìí tójú fẹ́ rọ̀ èmi lè kó máa ń dá wà lórí máa kọ́ máa ka máa pílò ẹ̀ máa já lóṣù ìgbẹ́ ya omi náà wà bí kan ti ká mọ́. mama you want to dey go you want to dey go kò í sí o. no go it's because you dey yan feed me say I sabi yan feed.